Toyin, Adekola, you are most welcome. Ladies and gentlemen, the official man for today brings for your best one lion, Mr. Professor. Ọmọ olúwa tó lọ́ba. Prince Warriors, the man who was out. Lẹ́yìn ìgbà yẹn tó rí bá àwọn olókùnrin lẹ́yìn kọ̀ọ̀kan. Mo sọ fún gbogbo yín, mo ní ṣe ẹ̀rí sígbà. Adékẹ́ tí òṣùpá lábẹ́ òkúta ọ̀rẹ́ ìrìn àti ìmọ̀ àdùn. Iyọ̀ kòkò tó gbóná, ẹ̀yìn wọn rọrọ̀ tó burú. Sábọ̀ ẹ̀sọ́ fúnfún ìwá, ó ṣàǹtọ́ mi tán mi bí mo ṣe kọ́ ni. Ó ṣàǹtọ́ ayọ̀. Odunlade sọ fún Sábọ̀. Ara ìlú àyíbàjẹ́ ní káfíńsẹ́ sílẹ̀ káàlùwé. Ayọ̀, ká má sọ̀rọ̀ ọmọ lọ́mọ ká o. Ká má sọ̀rọ̀ ọmọ lọ́mọ káàkiri. Sábọ̀ ìsọ̀kọ̀ Fálànà rántí ẹ̀rẹ́ ní làárọ̀. Ìwà Adébọ́lá sọ fún Sábọ̀ tèmi náà. Ẹ̀fọ́ ọmọ Kánádà lọ́rùn sílẹ̀. Ẹ rọra sọ̀rọ̀ ọ̀rọ̀ akíní kan ò lè ṣe. Ẹ rọra sọ̀rọ̀ ọ̀rọ̀. Yé! Níbo? Ẹ rọra sọ̀rọ̀ ọ̀rọ̀. Torí. Ẹ rọra sọ̀rọ̀ ọ̀rọ̀. Sọ̀fálàbò sí ọ̀lẹ́ o. Ẹ rọra sọ̀rọ̀ ọ̀rọ̀. Sọ̀fálàbò sí àdúgbò. Ẹ rọra sọ̀rọ̀ ọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ Odunlade Adekola.
èèyàn tèmi wo lábí àjọsán gọ́ọ̀mọ̀ pápá gbogbo Ògùn state pàmìkì bóyá wọn gbọ́ mọ ní kálukú ló ní tiẹ̀ rárá níbi náà bí yá òde èèyàn oníṣẹ́ lórí láyé bí níbi gbogbo ọgọ́ta ní mọ́lá bámúbámú ẹni tí ilẹ̀ mọ́ bá ní bàrà òun ilẹ̀ mọ́ bá bá. sábọ̀ tèmi dáyọ̀ màmí kí orí wọ́n ṣe torí ní Canada láti tọ́jú ayọ̀ bébì àwọn tèmi bóyá bẹ̀rẹ̀ láti dúró Canada èèyàn tẹ́ mìíràn ọ̀tẹ́ǹtì èèyàn tẹ́ MC gbogbo nífẹ̀ẹ́ ìfẹ́ òye ìfẹ́ òdáyé MC Ọ̀ní ẹ̀gbọ́n tèmi bóyá bẹ̀rẹ̀ láti inú àǹtí ó tún dọ́dọ̀ ní ìlú ti yàtọ̀ ní máa bí ìwà ló ń lọ́wọ́ lọ ìlú ti yàtọ̀ ní ẹ̀yìn babaláwo ìlú babaláwo ọ̀tọ̀ ìlú àwọn fine boy bí sábọ̀ tèmi láyọ̀ ọ̀tọ̀ kò sọ fún ọ̀nà tí yóò jọ jẹ́ ilé ìfẹ́ lójúmọ́ ti bá wá. Ìfẹ́ òye bàbá Yorùbá Richie Autos ìmàrè ọba tó dára síbẹ̀ mo máa jò bàjẹ́ mọ́ wa Riches ilé ìfẹ́ lójúmọ́ ti bá wá MC ìfẹ́ òye Ọ̀ní bàbá Yorùbá ìmàrè ọba tó dára síbẹ̀ ayọ̀ ṣe ló máa jẹ́ bàjẹ́ mọ́ wa lórí. Bóyá mo ní kábíyèsí aláyélúwà. MC Onífẹ̀yàn ti Richie Autos ní àpáta ó ṣe Odunlade Adekola ẹjọ́ ẹ̀yin cameraman ẹjọ́ torí Ọlọ́run bá ẹjọ́ ẹ má ṣe jẹ́ ká ṣe friendship jù ẹ ti dín mi lọ ẹ má ṣe bínú ẹjọ́ ẹ má ṣe bínú torí Ọlọ́run ọba ẹjọ́ ẹ bá mi tọ́jú gómìnà tápá gbogbo Ọ̀yọ́ kú yìí kalẹ̀ ọ̀pọ̀ Odunlade Adekola ọ̀pọ̀lọpọ̀ máa mú ẹ bá mi kí n bẹ̀ sí o. Toyin